التوقيت جزء من حكمته التي لا تراها. ọ̀yà yìí sórí àsìkò ọlọ́run ó wà nínú ọgbọ́n òye tọ́lọ́run fi ń gbàdúrà ẹ̀ tọ́lọ́run bá tètè la Nábì Yusuf kúrò lọ́wọ́ ewu ó lè má déré àgọ́ba ó lè má jọba Mísírà ọlọ́run ní kápá kó já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ chain tí wọ́n fi dé Nábì Yusuf nínú ẹ̀wọ̀n yẹn kó já tí nǹkan kan ò dẹ̀ ní ṣẹlẹ̀ tọ́lọ́run ní kápá àti ṣe sórí 10 years tánàbí Musa lò nílùú Madiana kò lólófo kò waste o Nábì Musa kan dààmú nílùú Madiana lásán o ọgbọ́n ọlọ́run ló ń dún bẹ́ẹ̀ o àgbákò tó fi ń kányàn lókè ojú àgbákò tí yẹn ń fèsì ńlẹ̀ lọ ọlọ́run ọba tó ràn àwọn mùsùlùmí lọ́wọ́ lẹ́yìn ìjírà ṣé kò ní kápá kó ràn wọ́n lọ́wọ́ nínú Mọ́kà ni o ò lè fi mọ́tò tùrọ̀tùrọ̀ o ò lè fi wó Lamborghini Lamborghini lè rin gbogbo àwọn ọ̀nà ghetto wọn kí bọ́mbà rẹ̀ má yọ wọ́n gbé bọ́mbà sẹ́yìn búùtù rẹ̀ ni ó lọ́nu tó bá ti fèsì àdánwò dáadáa ẹni tán títí tí ò ṣubú ó lè farawé o ẹni tó bá kọlù yóò mọ̀ pé nǹkan kọlù òun wọn lólógo ní mi ológo ní mi ológo ní mi ògo òde dé ògo ní sèfì yìí ògo ní wọlé yìí wọ́n ní máa jọba ọba yẹn wá dà wọ́n ní máa lówó 2K lòún gbé kínú òpè látijọ́ ẹ̀. فهذا ليس أوانها. àsìkò rẹ̀ ò tí ì tó ni o básìkò omi ò bá tó fòrè là